Olufunke Arike òkú ọdún òní òkú ẹyẹ òní o. Ṣé ọlọ́dún ní máa mọ̀dún rẹ̀ bọ́dún bá ti ń dún? Oyin mọ̀dún tirẹ̀ nínú afárá. Ejò lámọ̀dún tiẹ̀ lálárèrè béèrè tí mọ̀dún tiẹ̀ nínú àpá. Ọdún òní dún ká mọ̀ rọmọ òbí lórí àtẹ bọ́dún bá ti ń dún kórìí ọmọ bọ́dún dún. Àríkè máa dàgọ̀ jọgọjọ. Olúfúnkẹ́ ó yá máa jayé orí rẹ̀ lọ, máa jayé orí rẹ̀ lọ ní onílọ́jọ́ ìbí rẹ̀. Ewé ìyèyè ló ní kọ́ òye kọ́ ọmọkùnrin kékeré dandan ní kọ́ òye ó jàre. Ewé ata ló ní tìrẹ ní ta. Ifá òye kú lọ bá wọn dá ìwọ níkú kékeré. Ikú ti yẹ lórí rẹ̀, àrùn ti yẹ lórí rẹ̀, àìgbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́. Olúfúnkẹ́ kó lára rẹ̀ ó sì mọ́ le. Ó yá jẹ́ ń bá ọ délé bàbá rẹ̀. Ìlá Òràngún ni ọmọ ògbóye gbọ́lá. Ìlá Òràngún ọmọ ògbìn lágbìn gùn ògbìn gùngbìn lá. Ìlà ń so lóko ògó mẹ́dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà. Ẹja fìlàjì yẹn káfọ́ ògùn wọmọ ládàgbà. Òràngún ọmọ asoro lómi lólóṣù. Irú ẹrú wọn ò gbúdọ̀ wọbẹ̀, ìwọ̀fà wọn ò gbúdọ̀ sùn. Àkùkọ gàgàrà títí jí kọlọ́ládé là ń jọ sí. Tewétewé mú yẹn kọ ìràwéwé mú yẹn àkàrà. Níbi tewúrẹ́ Òràngún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn Òràngún ní ń jẹ lẹ́sẹ̀ yàrá. Adébáyọ̀ àbúrò rẹ̀ lónìí mọ̀ kí ọ lónìí mọ̀ kí ọ. Ó lọ ti sọ́dún òyì ọ̀sẹ̀ tẹ̀mí tówó tọmọ. Ìgbà rẹ̀ tó ń dùn yìí Olódùmarè níjó tán mọ́ ọ lọ́wọ́. Kíje pààrọ̀ lèmi ń jẹ́ ọ̀la ní ọ̀ka níní ọ̀ra ọmọ agun bí ewé agogo. Agbẹ́jọ láre ọmọ ajigun ejò.